eku kale gbogbo ti tun gbo mi pata ilu ibadan le nwo ye o tawun yan jade sita lati be hun han nitori kini won nitori pe awon oro gba ni banki awon owo awon tawon ko sibe awon ori gba awon to je pos na awon oro fa won gbogbo e le kokoko omo awon o le lo sile iwe awon oro njeje ebi n pa won ka akiri gbogbo ilu ibadan lawon eyan won ti jade leni won lo si secretariat iyen governance office lati lo fa ehun han koto gomina ebi n pa won o iya nja awon oro gba banki o be won ka akiri gbogbo origun ilu ibadan leni e moyi nkan ni awon eyan won ti baje o ile ise olopa le nwo yi o to wa lagodi gate won lo sibe won si fina si won sun e ma jin ton yin kaluku pata pelu paya la fin rin baye o tori pe okan wo bale asin ro joba e dakun e ba wa solution si kini won yi tori pe o se n poju baye o ko ma lo dabi tensors nbo awon la dede o ta ba foju wo dada a ma ri pe eto ti joba gbe kale yi ke se pe o da sugba siko ton gbe kale ati bon se gbe kale ohun lo fa wahala baye o ohun lo fa wahala e je abara wa so toro ijoba e mo to ye ke se e se ohun to leto fara lu o da e ja ti bi wo awon iya loja ti won taja ti won tata ti won ti wedu opolopo won ni o nibi ton ko pamo si ipe kun oko sinu apo won lo tabi nu gbanu won bawo la se fe sanwo fun awon eyan yi awon iya elewedu oni tomato eleja titu oni ru bawo la se fe sanwo fun won nigba ta ba ri cash ta ni cash dani o le rorun o ijoba ko le rorun o e ba wa solution si o e ba wa solution si o gbogbo wa pata la n pariwo opo nu wa lawo muto oro naira so oro naira ta wo kaakiri gbogbo e na ko la le fi se transfer gbogbo ana la mo leyi ijoba e ma jikara o ni araalu n pariwo inira yi po ati jade nira ati jeun nira e sanu awon eyan wa o e ja sanu ara wa o opo awon iya onisowo won yi la ba soro ni kokan ejeje la foro wa won lenu wo nipa pe je eyi ti ijoba gbe kale yi policy tuntun ti won se gbe kale yi ona wo gan lo gba fi affect won e ja so loke bayi ka gbo won ti won ba wa so la koko oja awon aro oko lanta awon aro oko ogba owo tile owo ta ti je won gba konde lowo wa won la bi ta ba mu tantan wa awon ta si le ma ri gba lowo won won la won orowo gba le banki mo fun alowo opolopo owo ni won ti je wa ni sen ti won fun aro a kan ta ja ni arowo gba arowo san fa won ta ra ja lowo won arowo san fa won ati je ninu le odi 7 wa bayi o oda customer wa kan to wa ra ja ni sen ngo joko joko ti orowo gba ni ps o lo ya 1000 te wo ko wa do wa ni o fun alowo oja to ra oja awin ni won ra lowo wa bayi o a mo ba se fe se o ti su wa o leyi to tumo si pe awon ti won ba yin raja won oro mu wa eyi si ba transfer a mo ko se igba nu transfer ati wa o igba nu wa ni transfer ati ya eti aso le ti e mu wa awo ri transfer ni transfer o won mi wa se lakati number e ko ro bank ara ni owo owo je mo ka ma ko lo bank ba ba ti raja a sendi sa a lo fa won aro oko ni awon aro oko la fun lowo owo oduro so wa debi ka ko lo si bank ṣùgbọ́n àtọ́ yẹ kí wọ́n á kó wá láti báńkì wọ́n láwọn ò rí gbà báńkì wọn ò fáwọn lówó ní báńkì. kí lè fẹ́ kí ìjọba sì fún yín gan-an. kí ìjọba bá lè wá sọ̀tún bóyá kan jẹ́ tí wọ́n bá ti wà pé bóyá kan jẹ́ mú ká máa náà mọ́ra wọn tóbi mú ìdẹ̀kùn bá wa ká máa náà ra mọ́ra wọn tí kí rọrùn òfin dé bá wa bí ní ọ̀bà rọrùn kí wọ́n bá wá sí bẹ́ẹ̀. ọjọ́ mẹ́wàá tí wọ́n fi kún kò lè yí sí àwọn ará oko dín náà wọn gbowó àtijọ́ lọ́wọ́ wa àti a sì ń tó báńkì wọn àròwó gbà wọn bá ní sísagbá solution ṣe sí ebi ń pa àwọn ọmọ o àròwó mú lọ ilé fáwọn ọmọ akàn wájà ni o fún nǹkan la kọ́kọ́ ń bá yí o kí wọ́n tó tó gbé tẹ̀lé onípípá àròwó wọ̀ tolówó epo ń gbọ́ ọ̀fararọ o ọkọ̀ táwọn ń bẹ́tà láìfù ó ti dàpọ̀ kan ó sú wa o tá a bá kọjá ilẹ̀ nísìnyí wọ́n ti mọ̀ pé òṣèré borí rù ẹni tá à ń gbé ní 1000 tẹ́lẹ̀ 3000 làwọn ọlọ́kọ̀ ń gbé wa báyìí bó ló ṣe wá orí ọjà náà láti sílé àwọn tí sì wọ́n ń rajà wọn ò fowó lọ́jà oṣù wa ò kí wọ́n bá ní gbá solution sí o. léyìí tó túmọ̀ sí pé gbogbo àwọn kan wọ̀nyí gan ló jẹ́ kí àwọn ọjà gbówó lórí. gbówó lọ́jọ́ kó gbówó lórí o ṣèborí tààtà náà láti wo rẹ̀ ni oṣù wa ò kí wọ́n ràn wá lọ́wọ́ o. ẹ ṣe mà orúkọ ilé kan sí mà. ìyàbọ̀ sulaimon ìyàlọ́jẹ́ ọjà òjé. ìyàlọ́jẹ́ ọjà òjé ajá máa wá máa.